gbo ota to ba pere e laburu wa ni lori sare won gbo ota ti o ba fe ti e won se mu fun e ademola o kabiyesi o onitele ofutele adeye wa de lu pe le wu se ni aro girigiri le mi tun sa kia owo a tun ma bu si kia gbogbo nkan ni a tun ma po si kia ilu tele adi nla mo e lori wa joba iya ma hun yan ni oni joba ikinu eyan ri e ko baje eni to ba ri e to ba baje oni se eyan laye won eni to ba ri ademola to ba po won re eyan ko ni je eyan mo ti si to ma fi ku bo se da fun ajibade ni ilu yi to gba yi to gbeye ademola wa gba yi wa gbeye oni se ni o se oni se ni o si oni so ba ye pere oba to n lo lokan bayi tinu eyan dun lo ma je omo mi baba oko mi demola oni ke babe ni ko se oni lowo ade ape lori bata ape lese eni ma ko be ko ni wa be oni si je oni si mu demola omo egbede omo oguja se omo lofaki ada fun aro e lorun oni fomo ejoba ode ni fiyawo ejoba lagbara lale iliwo lagbara ibi tele ko ni baraye nu gbogbo aye to wa ki se agbara agbara olohun ni olohun a de ma fun ni iyi agbara olohun a fa agbara ka agbara fun owe oni ko sele apo moto to n wa ko ni jojo ni ole ko ni bo sinu igbo demola omo iliwo omo iliwo omo osuru osuru akesan onile iliwo ya duro ti onile tele ya duro ti ko ni subu danu gbogbo ẹni tó bá jẹ ọ̀tá ló máa rẹ́yìn àwọn ọ̀tá ẹ̀. ẹni tó fìdí rẹmi ò ní sọ pé kò pé òótọ́ ni wọ́n ti ní olè la máa kọ́ mọ̀ká tó mọ ní nǹkan òun lọ̀rọ̀ wọn láti bí 25 years ni wàhálà 2003 ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nígbà tí wọ́n wọ orí ilẹ̀ tí wọ́n ń ta gbogbo ilẹ̀ tèlé káàkiri síftansi judgment tán gbà lórí arówólò náà fi ń ta gbogbo ilẹ̀ tèlè ló fi di pé ngbà tán dọ́dọ̀ wa la fi gbé wọn lọ sí court ní high court ní ọ̀tà tí justice akínyẹmí jẹ́ judge tó decide lórí tó preside lórí case yẹn a dẹ̀ gba judgment yẹn lé wọn lórí judgment yẹn ń sọ pé wọn ò sí nílùú tèlè àwọn gangan ló gbèwé tí a fi ṣe case yẹn sílẹ̀ yẹn ló fi dàbí pé last page judgment yẹn ń sọ wípé kí ni ìdí tí wọn ò fi sí nínú àwọn fámìlì tó ní ilẹ̀ ní tèlè bó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin lẹ gbéwé yẹn kalẹ̀ fún ara yín wọn ò mọ̀dí and under several cross examination làwọn náà ti ń admit pé àwọn òun ṣe landoyin family ní tèlè ìgbà wo ladógun yìí wá ṣẹ̀ kò sí nǹkan tó ń jádógun àtèlè nínú ìtàn ìlú tèlè rí ìgbà wo ladógun àtèlè yìí wọ̀lú àwọn gangan ò lè sọ ẹni tó pa gangan tó pàtàn yìí fún wọn àmọ́ jimo oluwole to jo lori won gan paapaa kii se omo olu so lo fi je pe won tun appeal lo si imo court of appeal atutele won nibadan lo ni iyagan ku nibadan lohun latun fi gba lori won won tun fi fun wa ni judgment lori won won tun fi appeal lo sabuja appeal yen lo se wa jade do won ti dismiss appeal yen lai moye igba se na tun bere si file orisirisi rona npa orisirisi rona nlo pa at the end of the day supreme court rí pé gbogbo nǹkan tó ń gbé wá síwájú àwọn kò sọ̀rọ̀ níbẹ̀ wọ́n ní customary tenant ni wọ́n pé wọ́n ń ṣe pé judgment akínyẹmí ti báǹdì wọn gbogbo àwọn tó dẹ̀ tún rọ̀ mọ́ wọn tó tún fáìlì wọlé tán ní àwọn customary tenant adógun gbogbo wọn ni kóòtù sọ pé nígbà tẹ ti jẹ́ tẹ ní customary tenant adógun ní yín wọ́n dẹ̀ ti gba judgment lórí adógun àtèlè ní tèlè definitely you are privy to that judgment judgment yẹn bind ẹyin náà àwọn bíi mẹẹẹdógún àwọn family mẹẹẹdógún ló tún lọ join wọn file wọ supreme court wọn gba lọọyà tiwọn so kóòtù dẹ ń sọ wípé kò sí nǹkan tó ń jẹ adógun àtèlè ní tèlè. àyìnbó lókun dùbọ ọmọ fàárọ ń bí àyìnbó ló kẹrẹ ẹsẹ dọlẹ bàbá. ìbàbá wọn bàbá àgbà tó ṣàwọn oṣù robe kò ló bá ló bá gúnlẹ̀ ilẹ̀ àlànà tó ṣòro dìde tóbi fàárọ̀ òun bíbẹ́ kò ló bá ló bá gúnlẹ̀ ilẹ̀ àlànà.